Ògo ni forúkọ rẹ, olùgbàlà tó gbà wá là. Ọlọ́run tí ò wò wá bí a ṣe rí, ṣùgbọ́n tó fi àánú tó fi gbà wá là. Ẹ ṣé o. Jésù o, ọba tó ń gbà ni. Elédùmarè ọba, òun ló ń gbà ni. Ọ̀gá ògo gbà mí tilé tẹ̀bí mi. Jésù o, òun ló ń gbà ni. Èdùmàrè ló gbà mí tilé tọmọtọkọ. Jésù o, ọba tó ń gbà ni. Ògo ni forúkọ rẹ o. Ọlọ́run gba ọpẹ́ wa. Atọrọ fún ìdáríjì ẹ̀ṣẹ̀, Olúwa dáríjì gbogbo àìṣedéédé wa. Ọlọ́run ṣàánú fún wa. Ẹ̀mí mọ́ lónìí, má jẹ́ ó dágbére fún wa. Má jẹ́ ó fi wá sílẹ̀. Máa bá wa lọ, Ọlọ́run wa. Jésù Olúwa wa. Àmín. Òní lọ́jọ́ kẹwàá àdúrà tí à ń gbà yìí. Mo ìwà nínú ìwé orin Dáfídì orí kẹtàlélógún lọ sí ẹsẹ̀ ìkarùn-ún. Ó ní pé ìwọ tẹ́ tábìlì oúnjẹ sílẹ̀ níwájú mi lí ojú àwọn ọ̀tá mi. Ìwọ da òróró sí mi lé orí, ago mi sì kún àkúnwọ́ sílẹ̀. Thou preparest a table before me in the presence of my enemy. Thou anointest my head with oil, my cup runneth over. Wàá wá sọ fún Ọlọ́run pé Olúwa, ìwọ tẹ́ tábìlì oúnjẹ sílẹ̀ níwájú mi. Àdúrà àkọ́kọ́ tí wàá gbà rèé, orúkọ Jésù. Ibi tí ọ̀tá mi fojú sí wípé kí tèmi ó ti pín ilé tó kù kọ́dún ó parí. Orúkọ Jésù. Olúwa fàjùlọ́hùn. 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 Ọ̀tá mi lórúkọ Jésù. Where my enemy want me to fall, to be disgraced before the end of this year, that they show up there in the name of Jesus. Olúwa farahàn níbẹ̀. Olúwa fàjùlọ́hùn níbẹ̀. Olúwa farahàn níbẹ̀. Jésù Olúwa wa. Kókó àdúrà wa ò ní sọ wípé Ọlọ́run ta mí lé ọrẹ ọdún. Ó ní ó tẹ́ tábìlì oúnjẹ sílẹ̀ níwájú mi. Orúkọ Jésù. Ọlọ́run ta mí lọ́rẹ ọdún. Olúwa ṣe mí lóore. Olúwa ṣe mí lóore. Oore tí gbogbo ènìyàn yóò lanu pé báwo ló ṣe ṣe. Olúwa ṣe mí lóore. Létò kù kọ́dún ó parí. Olúwa ta ilé mi lọ́rẹ. Olúwa ṣe mí lóore. Ọrẹ tó bá fẹ́, ọrẹ ọmọ ni Olúwa ta mí. Ọrẹ ìgbéga ni Olúwa ta mí. Ọrẹ iṣẹ́ rere ni Olúwa ta mí. Ọrẹ tí inú ènìyàn fi ń dùn lórí ọmọ ni Olúwa ta mí. Olúwa ta mí lọ́rẹ ọdún. Létò kù kọ́dún ó parí. Lórúkọ Jésù. Daddy, give me end of the year goodies, end of the year blessings, end of the year blessings. Daddy, grant unto me. Jésù Olúwa wa. Ó ní pé ìwọ tẹ́ tábìlì oúnjẹ sílẹ̀ níwájú mi. Ìwọ da òróró sí mi lé orí, ago mi sì kún àkúnwọ́ sílẹ̀. Olúwa bùkún mi. Orúkọ Jésù. Ìbùkún àtòkè wá. Jẹ́ kí òjò ìbùkún rọ̀ lé mi lórí. Ìbùkún àtòkè wá. Jẹ́ kí òjò ìbùkún pa mí. Létò kù kọ́dún ó parí. Olúwa jẹ́ kí òjò ìbùkún rọ̀ lé mi lórí. Ọlọ́run jẹ́ kí òjò ìbùkún rọ̀ lé mi lórí. Oh yeah, pray, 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 pray. Daddy, let there be shower of blessing upon me, upon my family, upon my household. Before the end of this year, let there be raining of blessing upon me. Let there be shower of blessing from above. In the name of Jesus Christ. Olúwa àrọ̀dá òjò ìbùkún. Olúwa dá lé mi lórí, rọ̀ lé mi lórí, rọ̀ lọ́mọ mi, ọkọ mi, ilé mi, ìyá, ẹ̀gbọ́n, àbúrò, ẹbí mi. Olúwa àrọ̀dá òjò. Olúwa rọ̀ lé wa lórí. Let that be unstoppable blessing shower of blessings in the name of Jesus upon us. In Jesus' mighty name we pray. Ó ní ago mi sì kún àkúnwọ́ sílẹ̀. Lórúkọ Jésù. Daddy, let that be uncountable blessings upon me, upon my family in Jesus' name. Olúwa lórúkọ Jésù. Ìbùkún tí ò ṣe é kà tán. Olúwa dá lé mi lórí. Olúwa dá lé mi lórí. Lórí mi, lórí àwọn ọmọ mi. Olúwa dá lé wa lórí. Ìbùkún tí ò ṣe é kà tán. Ìbùkún tí ò ní òdiwọ̀n. Olúwa dá lé wa lórí. Jésù Olúwa wa.
Ọlọ́run ìgbàlà gbé ọ̀gá nítorí ìwọ nìkan ni Ọlọ́run. Òní lọ́jọ́ kẹwàá àdúrà yìí, Ọlọ́run lórúkọ Jésù gba ọpẹ́ wa. Kókó àdúrà wa òní ni pé kó ta wá lọ́rẹ ọdún. Ohun rere gbogbo tọkàn wá ń dàníyàn, orúkọ Jésù kò ṣe fún wa. Ọlọ́run ta wá lọ́rẹ ọdún, bùkún wa kó súre fún wa. Jésù Olúwa wa, àmín. Lórúkọ Jésù yóò dára fún wa o. Èmi náà ní ọmọ yín, ọ̀rẹ́ yín, Lady Evangelist Bọ́láńlé Ọlátóbi Ọlọ́finlóye. God bless you. Amen.